Àjàre kíá èrò tí ń lọ sí ìgbẹ́ tí ẹ bá ń kí wọn. Àníkẹ́ òní ìgbẹ́ tí ọmọ lọ́ọ̀yẹ. Èrò tí ń lọ sí ìgbẹ́ tí ẹ bá ń kí wọn. Àníkẹ́ òní ìgbẹ́ tí ọmọ lọ́ọ̀yẹ. Àníkẹ́ mọ́jíire lópo lé. Àfèrè màjójíire ní sàárẹ̀. Àjàre kíá bọ̀wẹ̀ mọ́ kó jíire lópo lé. Bó sì wá fèrè màjò kó jíire ní sàárẹ̀. Àníkẹ́ mi kò tiẹ̀ kúkú kẹ̀mí rárá. Ṣùgbọ́n b'Àjàre kíá Adéníkẹ́ Àníkẹ́ bá ti jíire àbùṣebùṣe. Àníkẹ́ ọmọ ọlọ́dún okú ọdún. Àjàre kíá Adéníkẹ́ òní fọdún èyí ṣàṣemọ́. Ọdún gbangba solóko. Ọdún òbí gàtẹ́. Ọdún rèké òrèké pọ̀ lọ́jà. Ẹ wá ní ríhun gbé sọnù bí ó ṣe bí ọmọ gbẹ̀yìn tí ń dùn yọ lọ́wọ́n wá níjọ́ tán láéláé. Àjàre kíá dákun máa sàmì àṣẹ. Ilé ọmọ elérùgbẹ̀ mọ́mọ́lé àwọn bàbá rẹ̀ dáadáa. Ọmọ kọ́lédọ̀ yóò kú ọdún. Àṣeṣà mọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. Ta ikú tí ṣe bárẹ̀ ọ̀rọ̀ bó bá dàmọ́dún àjọ fa ikú dẹ́gbẹ̀rà ni. Ìgbà lè yán lékún. Àwo lè yán lékún. Àníkẹ́ mi ẹ̀ wá ní tètè kú mo rojú ọ̀la lọ́dọ̀ tẹ̀yìn gbẹ̀yìn tí ń dùn yọ ọlọ́run oníjọ́ tán láéláé. Àjàre kíá dákun máa sàmì àṣẹ. Àníkẹ́ wá dilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ elérùgbà mọ́mọ́lé àwọn bàbá rẹ̀ dáadáa. Ẹ̀yin lọ́mọ ilé Ọ̀yẹ́ ará àdílèje. Ilé Ọ̀yẹ́ ọmọ aṣọ yẹ́sọ̀rú. Ọ̀sẹ̀ ríwọ̀wọ̀ padà lẹ́sẹ̀ òkè. Ìjẹ́ àlògbó tá rẹ̀ lóbì lọ́jà tó fi gbogbo owó tẹ́ kẹ́mi. Ẹlẹ́mi ń kawó. Olóbì ń sọ. Bàbá yín ní kí olóbì má sọ mọ́. Èmi bí owó ti wá lówó lọ. Ọmọ ẹkùn kan mi níjọ tí torí jẹrẹ. Àníkẹ́ ọmọ ẹkùn kan mi níjọ tí jẹ fún jẹ̀dàn. Ọmọ bọ̀kẹ́ bọ́lé Ọ̀yọ́ tẹ gbárù ẹkùn mú ṣóńṣó rí. Òkè para àgbẹ̀ tí ẹni àbí Ọ̀yẹ́ lọ yẹ pa. Olé Ọ̀yẹ́ ni ẹ mọ́ ṣáájú lé bàbá yín. Àjàre kíá Adéníkẹ́ Àníkẹ́. Wọ́n ní ẹ má faṣọ ẹkùn bàbá wọn kéni ni. Ẹ sì bọ́lọ̀ kẹ́yìn. Kẹ́ má fàwọ̀ ẹkùn bàbá wọn kéni ni. Torí láàrin gbọ̀ngbọ̀n láṣẹ ẹkùn bàbá wọn gbé. Ìjà ló gbọ́ ọmọ ẹkùn níbà. Lónìí mo wà lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi. Bàbá yín ló méwúrẹ́ so ní yàrá. Ọwọ́ mẹ́kùn so níta gbangba. Mo wá ní kí ló dé. Wọ́n ní ṣé mi ọmọ pójú ewúrẹ́ bá ní lẹ́rù jẹkùn lọ ni. Ọmọ elérùgbẹ̀mọ́ gbókè àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Kọ́lédọ̀yà ló gbọ́ ọmọ lọ́yẹ́ mọ́yì. Ìjà ló gbọ́ ọmọ ẹkùn tọ́tọ̀ yọ lé wa. Àpèké ògbọ́mọ wà lọ́dọ̀ yeye mi. Ìyá mi Àníkẹ́ adùn ní ọgbẹ̀yìn ọ̀rọ̀. Ọwọ́ adìlé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ṣé mọ̀ pé lè yọ ọmọ dínà ọmọ ni. Àníkẹ́ mi mo fẹ́ relé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ òjè ní àgbé ọmọ bá yàmù. Àgbé olólà àti ìsákẹ́kẹ́ yeye yín. Àgbé olólà àti bàbàjà. Àgbé ńlẹ́ olólà àti mú àpò abẹ́mu. Ọmọ èjìjì sẹ́nu abẹ́ jẹ́jẹ́ olólà àti bùfẹ́ ti mọ̀. Bí n bá fojú ko lólà yóò di ìbínú ilé bàbá yín. Àní bí n bá fojú ko lólà yóò di ìbínú ilé yeye yín. Torá wọn kọ́kọ́ gé mi lábẹ́ jógẹ́ lórí ìdànjẹ ní àgbéniyàn ọmọọba ìyàmù. Àgbé olólà àti ìsákẹ́kẹ́. Àlọ́sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Òòṣà méje ní bẹ́ńlì oníjẹ ní. Wọn èéjì yẹn. Wọn èéjẹ kọ. Bẹ́ẹ̀ wọn ò sì bọ́lọ̀ jẹ́ kà. Bójúmọ́ bá ti mọ́. Ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba. Ọmọ jẹ̀ní àgbédámi lóhùn wọlé mi ń ké sí lọ́wọ́. Èní lè yá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ ojú oró tí ọ̀jẹ̀sẹ̀ yóò tó mi. Àníkẹ́ o, ìrù ọ̀kẹ́rẹ́ òjò mi ọbọ̀ tòrò. Bómi ọbọ̀ bá tòrò. Kí la bá mú bùwẹ̀. Kí la bá mú bọ̀sùn. Kí la bá mú bàjagun. Ọmọ jẹ̀ní àgbédámi ìlóhùn wọlé mi ń ké sí lọ́wọ́. Ọsọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Nínú owó. Nínú ọlá. Nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọmọ òpòrí kálí aládọ̀ọ́dọ́ bìrìbìrì. Ọmọ òpòrí kálí aládọ̀ọ́dọ́ mo ti já dandan mi. Àṣeṣàmọ́dún. Àjọ péjú ṣe tẹ̀mí ni. Nínú owó. Nínú ọlá. Nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Aya lékè wọ̀gbé ọsọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni.
aya aláàjì Múráínà dá mi lóhùn wọn lèmi ń kíkú ọdún. ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́, ọkọ ò ní kú mọ́ ẹ lórí. ìwọ ní ọ̀wá ní bọ́sọ̀nù lọ́dọ̀ wa, bọ́bá dàmọ́dún àjọ fà ẹ̀kú dẹ́gbẹ̀rà ni. ẹ fi jẹ níbẹ̀ mí o ọmọ Olúgbọ́n, ẹ fi jẹ níbẹ̀ mí o àníkẹ́ bínú bá ń bí mi, ẹ fi jẹ níbẹ̀ mí o kò ní jáṣe mọ́ o àníkẹ́ ọmọ Elérùgbẹ́ kò ní jáṣe mọ́ o ọjọ́ bí rẹ̀ kò ní jáṣe mọ́. èmi Àpèkẹ́ Ajóbàtà ọbabìnrin apẹ̀sálẹ̀ Yorùbá ní kí yín pẹ̀ ní fọjú èyí ṣàṣemọ́. ìyá mi Àníkẹ́ bọ́bá dàmọ́dún àjọ fà ẹ̀kú dẹ́gbẹ̀rà ni. Àjàre kí Adéníkẹ́ Àríkẹ́ dá mi lóhùn wọn lèmi ń kíkú ọdún nínú ọlá nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀.